Ní ìlú kan tí a mọ̀ sí ìlú àlàáfíà, ọ̀dọ́mọkùnrin kan wà tí orúkọ rẹ̀ a máa jẹ́ Ayọ̀mílékan. Ayọ̀mílékan jẹ́ ọmọ tálákà, ṣùgbọ́n ó jẹ́ akíkanjú tó nífẹ̀ẹ́ sí iṣẹ́ àgbẹ̀. Nígbà tí àwọn ọ̀dọ́ yòókù bá ń ṣeré kiri, Ayọ̀mílékan á wà nínú oko bàbá rẹ̀. A máa ṣiṣẹ́ láti àárọ̀ títí dalẹ́ láti rí i pé ebi kò pa ẹbí rẹ̀. Lọ́jọ́ kan, lẹ́yìn tí oòrùn ti wọ̀, Ayọ̀mílékan lọ sí etí odò láti fi omi tútù bọ́jú àti láti mu omi tútù. Níbẹ̀ ni ó ti rí ọmọbìnrin kan tí ẹ̀wà rẹ̀ dàbí ìràwọ̀ òru. Orúkọ rẹ̀ ni Adéwùnmí. Adéwùnmí jẹ́ ọmọ ọba, ṣùgbọ́n ó máa ń jáde láti wá gba afẹ́fẹ́ tútù létí odò. Ayọ̀mílékan kò mọ̀ pé ọmọ ọba ni. Ó súnmọ́ ọn, ó sì kí i pẹ̀lú ọ̀wọ̀. Arẹwà ọmọbìnrin, kí ni ẹni bíi tiẹ̀ ń ṣe níhìn nígbà tí ilẹ̀ ti ń ṣú? Adéwùnmí rẹ́rìn-ín músẹ́, ó sì dáhùn pé, mo wá láti gba afẹ́fẹ́ ni, ọ̀rẹ́ wa. Látìgbà náà ní ìfẹ́ wọn ti bẹ̀rẹ̀. Wọ́n máa ń pàdé ní gbogbo ìrọ̀lẹ́. Ayọ̀mílékan á mú èso dídùn wá fún Adéwùnmí. Bẹ́ẹ̀ ni Adéwùnmí á sì máa kọrin dídùn fún Ayọ̀mílékan. Wọ́n ṣèlérí fún ara wọn pé ikú nìkan ni yóò yà wọ́n. Ṣùgbọ́n ohun kan wà tí Adéwùnmí ń fi pamọ́. Bàbá rẹ̀, èyí tí ń ṣe ọba, ti pinnu láti fún ọmọ ọba láti ìlú mìíràn ní Adéwùnmí láti fi ṣe aya nítorí ọrọ̀ àti agbára. Ní ìrọ̀lẹ́ ọjọ́ kan tí òṣùpá tàn kedere, Adéwùnmí sálọ bá Ayọ̀mílékan pẹ̀lú omijé lójú. Ayọ̀mílékan, ó kígbe, bàbá mi ti fẹ́ fi dandan fẹ́ mi fún ẹlòmíràn. Wọ́n fẹ́ pa ìfẹ́ wa run. Ayọ̀mílékan gbá ọwọ́ rẹ̀ mú. Ó sì sọ pẹ̀lú ìgboyà pé, Adéwùnmí, n kò ní jẹ́ kí ẹnikẹ́ni gbà ẹ́ lọ́wọ́ mi. Bí wọ́n bá fẹ́ gba ẹ̀mí mi, mo ṣetán láti fún wọn. Ṣùgbọ́n n kò ní jẹ́ kí wọ́n gba ìfẹ́ rẹ. Lójijì, àwọn ọmọ ogun ọba mẹ́wàá yọ sí wọn láti inú igbó pẹ̀lú ìbọn àti iná. Olórí wọn tí ń ṣe Jagúnrìnrìn ìkà. Ìwọ tálákà yìí, o ò lẹ́tọ̀ọ́ láti fọwọ́ kan ọmọ ọba. Adéwùnmí gbìyànjú láti dá wọn lẹ́kun. Ó ní, ẹ fi sílẹ̀, èmi ni mo nífẹ̀ẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni Jagúnrìnrìn. Ó sì sọ ọ̀rọ̀ kan tí ó jẹ́ ìyàlẹ́nu ńlá fún àwọn méjèèjì. Ó sọ pé, Ayọ̀mílékan, ó rò pé a kàn rí ẹni. Bàbá rẹ gan-an ni ó wá sí ààfin ní àná. Ó tà ọ́ fún ọba láti fi san gbèsè tẹ́tẹ́ rẹ̀. O kì í ṣe olùfẹ́ mọ́. Ẹrú ọba ni ọ́. Ẹ̀yin ọmọ ogun, ó yẹ gbé ẹrú náà. Báyìí àṣírí tú. Ìyàlẹ́nu lọ̀rọ̀ yìí jẹ́ fún Ayọ̀mílékan. Ṣé òtítọ́ ni pé bàbá rẹ̀ tà á nítorí owó tẹ́tẹ́? Kí ni yóò ṣẹlẹ̀ sí ìfẹ́ òtítọ́ láàrin tálákà àti ọmọ ọba? Ẹ má ṣe lọ síbi kankan, torí pé apá kejì kún fún ohun tí ẹ kò lérò. Ẹ máa tẹ̀lé mi ká lọ.